wẹ́rẹ́wẹ́rẹ́ bó bá wọlé dé tán ayé ìlú ọdún jẹran dídí lọ ọrọ̀ ìkọ̀kọ́ adùnyùngbà lẹ́nu olófòfó jẹ́ ti gbọ́ pé ayé ń bọ̀ bí mo bá polongo èèyàn fáráyé ẹ má mi kàn ẹni ire tó máa ṣayé lóore ni irú owó kìlọ̀ nígbà ń fẹ́ fúrú wa tí mo fẹ́ polongo aṣiwèrè fáráyé ọmọ orílẹ̀-èdè rere làwa àwa la rílé ní àkókò apatabutu ọlọ́pẹ́ńkọ́gbìn ìmọ̀ yáyì ń bọ̀ kàwí fáráyé fọ́rọ̀mà àjànàkú tó ju ẹgbàágbèje ẹyẹ olóńgbò ọ̀kan ṣoṣo òṣùpá tó ju ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ yáyì ń bọ̀ ẹ lọ rè wí fáráyé ìràwọ̀ kankanka tó ti lọ́wọ́ tí ó ti lè fẹ́ kó jẹ́ bá dé ìrètá àwí bá dé tolórí tẹlẹ́mù ni ó kọrin ọpẹ́ sólúwa òṣùpá yín ló ní ń jẹun àwa dẹyìn jẹranjẹran adùn wá gbẹ̀yìn ọ̀rọ̀ wa nílé lóko ẹgbà lẹ́nu akérù ẹ sọ̀rọ̀ mi dorin ẹ̀fọn rere rẹ̀ kárí ayé pé iṣẹ́ pin òṣìṣọ́ ìbàdídá àwọn ìbàdí àyàwó yìí mọ́ pátáléke ìbàdí ìdẹ̀rùn pé lọ́jọ́ tá a bá fojú kan yááyì akàndẹ̀rùn a bọ́ sínú ayé olùkọ́mọ ẹ polongo rẹ̀ kárí ayé ẹ̀yìn èèyàn lù ẹ lọ rè é wí pé yááyì pọ̀.